ikilo fun gbogbo omo ile ti laaro yi pe ti ba le ti ko gbon ranti omo eni ti iwo nse ranti omo eni ti iwo nse iwo ti o tabule wa ranti omo eni to ti gbagbe papule lo si wa Ti o ranti pe agbayewo bayi ni o babu oyinbo je emi mo da to yi ni o sode omo elomi iwo to jo omo egba nbi ni e to wa de lu ni lu wa da de ade ko de re ranti omo eni awon te jo npamo popo e fe jiwo luko e fe fowo le ise yi emi o ni o da o owo ba te won ta ni o gba won le Edre ji ale kini ki ba ni jasi ko to logan jo o mo wa re tori pe imo wa re bayi leki o eya aso ose tori pe pele pele la fi npa mu kuro pele ohun ti o to o si ma seku e ma ja sare oja kadara ka si gbe ni pele tuba ele ko je oro moran fun gbogbo mo ile ti laaro ile latenu alabi ade alabareke olori anike to ni ako ojumo asukiri won Odo dabi ile ka biti lo de ni kokan wa Nigeria si maso o te ti so ko ti lo so da da ni every day leyi ka ma ti tori bi pe o dabe ni bo fe loko iko idi e ka wa so mo ile ta je ka gbe le ka wa ma gbe wa oni wa wo eje o ma ran ti omo ile ti a nse anike ade yin na re aya dada Lord, your calling, I care for you. My car was a bully walker cat, a lot in Yarawa. Oh, a railu Rock City 101.9 FM Takale. Silua bell could tell me. Oh, yeah, I saw Babalu. Kilom, Silu for Jaddy La Roy. She couldn't talk about good Jaddy Loss and go to call Lai Wu, a Jack Babby, while little pay Lori for my son, old master, and on it to leave Patiti Jamata, Yaditi Okili tomato, to do this is immediately right. That's it, Toyota, your granddaughter, young Babby, while you, Yari, don't emi or a ten, ni mo so lori arun yirun yirun mo so be won kon ko wo bo mi lenu won koro si mi lenu ni be ni eni to je emi ati lu kano ata won jankan jankan lo lede won so kuba ku bi oro si gomina won ni isokuso gba le so ni gboro enu e se mo gomina ipinle sanfara abdurel lasis abaka yari o ti ni ewo se ri oro tawon kon gbe kiri igboro pe mo so pe se ri gbogbo awon te ayirun yirun yirun ti pa pe elese ni gbogbo won ati pe olohun binu lori oro nigeria pe ati keyin so won ni o ni won o nu won toro so won lenu ni wa o ni wa gbere lo fa are na ese na ni are a pa gbere o ni gbogbo oro yi o ni ran ni ohun o so be tori pe oro te ba koro ba po ju na ma nko ran be keni fun je yi ohun o so be o be ni eni to je emi ati lu kano iyen sanusi muhammadu sanusi o ni ewo se ri oro ti ogbeni yi so iyen gomina yi so o ni oro ti buruku gba ta te gboro ma gbo lenu baba yi ni o ni kini ka ti wa pe ro oro yi ta ba n gbo ro oro bayi lori nu awon to ye ki won gbiyanju lati mu ki oke oya ko dagba soke o ni o wa lara awon eyan ti o ti je ki idagbasoke ko ba ori eka orilede na o wa ni ewo se ri ro oro bayi a gboro ma jade lowo en to je olori papa julo lapa oke oya bakan na ni igun ti ma ka fi nu egbe oselu pdp o ti ni ewo se ri isokuso gba loro ti gomina so yi o ni ta ba ni ka wo gomina roro dada o oro karo ni bakan na gomina gan mo ewo en to je alakoso fun oro eto ilera labe orilede yi na ozagi enai o ni o soro o ni ewo se ri gbogbo oro ti en ti gomina yi so o lo buru ja won opo opo ran moro no so lori gomina sibo e mo pe iya wa padimo ko gbenu iyawo le emi oni toji bi ti mo so yi lo tori pe e ti na ba di ni ko e pe mo confess so pe gomina so so kuso sibon ko da pa wa ara le wa awon ara le won gbo ti awon so le pa mi ni je ni so fun won won so ni o mo se ni nka si ni ti laaro yi yari so pe won o so be mo olori arun yi ru pe arun ohun gbogbo awon to je laisi lati pase re elese ni won bi awon ikan ikan lorilede yi to fi mo emi ati lo kano won ti so kuba ku gbe oro si be kana ni joba orilede nigeria ni laipe lai jina awon oko ogun to n fi koju oro ohun awon oko wole lona ti o gba pon ti o si kari ile ti o kari oko o da bi temi o ti gba wole laaro yi won ti ni o won ti o ya awon ma wo won lo o be ko won bo ara ni bo la won wo won lo o awon ajo efcc yen
Economic and Financial Crimes Commission. Ohun ni won ti rowo to eni to ti fi gba kan ri je gomina ipinle Niger. Iyen Babangida Aliu lori esun gomina na ni ni ipinle Niger lori oro owo toto bilionu 5 naira bilionu 5 naira kededu akosha nu wa ni o iyen Aliu ti o se gomina laarin odun 2007 si odun 2015 oni awon ajo ton gogun ti iwa ibaje ni won ti pe si ago won bayi bi pe wa wi tenu re o lori oro bilionu 5 owo naira ti o ko dede wuye ton fo lo fo tawon o si ri mo ohun ni ngba ti gomina na de loni emi re o te nwa o lawon na ba ni kaabo omo odo rere ohun ta pe fun ni pe ko ko wa so fun wa o bawo ni bilionu 5 owo naira bawo lo se rin lo ti o fo lo ti asiri mo do ba ni o en to ku bere oro ohun lo fe die gbo sugbon e ma gbo lojo waje ohun lawon ajo EFCC ba ni o da o si joko si ago wa na si ko si ma gbe be na ko ma fe ja je ko titi digba ti a o fi se iwadi bi oro wo na bi o se wuye bo se fo lo ti awon osiri mo iroye re pelu akole gadagba to wa wo bi owo buruku to so wipe awon ajo EFCC ti rowo to gomina na ni ipinle Niger iyen Aliu lori owo bilionu 5 owo naira ti o dede ko ye sapa to si fo lo ti won o si ri lo ba ni ko hun na ko ye sapa ko wa bi ti owo na gba ko wa bi gba ka mo si ma wa kiri ewo lori oro EFCC to so e na lo je ke mi na mu royin eleyi won ti rowo to awon melo ni meta lara awon ajo eleto idibo le wa ni won ti rowo to pe won lowo ninu gbigba owurogun rogun to to bi bilionu meta lelogun naira ni won gba lowo en to gba kan je alakoso fun oro epo robi ati won almoni ninu epo robi lorilede wa iyen Desiane Alizi Madueke lasiko ti eto idibo gbogbo to waye lodun 2015 fi n kolekun gbogbon awon osise ajo eleto idibo ohun ti won poruko ni Christian Nwozu Yisa Adedoyin ati Tijani Bashar kenika ti pele okan okan eya Igbo okan eya Yoruba okan wasobia ba mede tabi se obi kenika ti pele wasobia loro yi o won ni won gba owo toto bilionu metalelogun ninu oro ohun e wo bi ari gbogbo awon eto idibo to nbo yi e ba gba ogun awuruju lati se awon arodaroda sugbon eni to je agu agbẹnusọ eni to je asoju fun ajo EFCC yen agbẹjọro won ogbeni Rotimi Oyedepo ti fi to ile ejo leti pe se ri nwosu nti e o ti so pe ohun o ma dawo ohun pada die die koda ohun ma jije olooto si ileri to se o ti da milionu 5 naira pada bakan naa lo sun gbe iwe ile to ra ni milionu meta le ni 5 naira iyen 25 million naira ni ipinle Delta o ti gbe kale bakan naa lo si ni se ri awon owo to kun won ma so ni owo dabe eniyan kan die die ni esa si ohun jeje bakan naa ni ayajo yi to wa ni e wo se ri e ma je koro ti nwoso pente tori pe o ti jewo ko si e fu pe e ti se dajo ti e ko amo inu odo to dorun lasika to wa gbe na oju oluwoko awon to ku awo owo ti te awon meta to je ose ajo eleto idibo le wa lori esun pe won gba owo kobe ti ye re to bilionu metalelogun naira lowo Alizi Madueke Alizi Desiane Alizi Madueke ohun ni won gba lowo e e ba n bere lowo e ni sose so iya ni abi so fun ose iyawo e laaro ana e ni so so mo mi iya ni ko to di wi pe won da iyajo fun bayi o ma lagbara o lakoko lara awon omo asoju sofin le wa kan ni o ti o soju agbegbe ipinle Niger ohun ni awon odo ni won binu tan pelu e lana won latare kini won ni asofin na lati gba ti won ti ran lo sile igbimo asofin le wa won ni ko wa si ipade agbegbe re mo lati bi odun meji owo de ni owo di won ni ko wa si ipade agbegbe re mo lati bi odun meji ti won ti ran lo ohun lo ba gbo wipe awon odo kora jo lati se ipade lana ni alaye mi ba dagbada lo ba fifila si ni bata won ndo ko pa ko lo ba na won na wa pade o binu se bi awon odo re pe saliu adamu
Ọlọ́pàá. Pọ̀mọ́. Àwọn ọlọ́pàá tẹ́ ara kùnrin kan tó jí pọ̀mọ́. Ọlọ́pàá. Pọ̀mọ́. Àwọn ọlọ́pàá tẹ́ ara kùnrin kan tó jí pọ̀mọ́. Ọlọ́pàá. Pọ̀mọ́. Àwọn ọlọ́pàá tẹ́ ara kùnrin kan tó jí pọ̀mọ́. Ọlọ́pàá. Pọ̀mọ́. Àwọn ọlọ́pàá tẹ́ ara kùnrin kan tó jí pọ̀mọ́. Ọlọ́pàá. Pọ̀mọ́. Àwọn ọlọ́pàá tẹ́ ara kùnrin kan tó jí pọ̀mọ́. Ọlọ́pàá. Pọ̀mọ́. Àwọn ọlọ́pàá tẹ́ ara